Welcome to our YouTube channel. Here we talk about new movies and old movies to know your reaction about it. Ekude di asiko yi o. Salafi alabayin. Seti dunu ti dunu la fi bayin. A ma n soro nipa awon film ti a ti wo tele ati eyi to n bo lona. To ba je igba akoko re teyin wa sori YouTube wa, a ro yin ki e subscribe sori YouTube wa. Loni e je ka soro nipa film Eku Eda. Osere wo leyin nife si ju ninu film yi? Mide Abiodun, Ayola ya, Bose Arowo Segbe, Bimbo Akinsan ya, Fawzat Balogun, ati be lo. Kini di ti ese nis fi o sere yi, ati wipe kini rumba yin lori filmu yi. Ete atena se yin sabe video yi. To ba je igba koko re te yin wa sori YouTube wa. Aro yin, ki e subscribe sori YouTube wa. Nitori a man soro nipa awon film ti ati wo tele. Ate yi to nbo lona. Ese tete ti gbo wa. Thank you fans, we really appreciate you. Bye.